oníwà ọ̀daràn mìíràn jákèjádò ẹkùn ìlà oòrùn àríwá ilẹ̀ wa pẹ̀lú ìrànlọ́wọ́ ìròyìn ọ̀tẹlẹ̀múyẹ́. alága àjọ elétò òdìbò ilẹ̀ wa Professor Joas Amupitan ti sọ pé àjọ náà kò lè ṣe àṣeyọrí láì ní àǹfààní sí òmìnira ètò ìṣúná lẹ́kùnrẹ́rẹ́. Ó ṣèkìlọ̀ pé gbígbẹ́kẹ̀lé ètò ìṣúná ti ìjọba kò lè fààyè gba ìgbésẹ̀ ṣíṣètò ìdìbò tí ó jágara láì ní màkàrúrò nínú. Amupitan sọ pé fífún àjọ INEC ní àǹfààní láti ṣiṣẹ́ lórí ètò ìṣúná rẹ̀ fúnra rẹ̀ ṣe pàtàkì láti ró àjọ náà lágbára tí yóò sì ṣe àlékún ìgbẹ́kẹ̀lé tí aráàlú ní nínú rẹ̀ pẹ̀lú bí ètò ìdìbò gbogbogbò tọdún 2027 ṣe ń kànkùn. Alága àjọ INEC sọ pé bí ó tilẹ̀ jẹ́ pé òfin pèsè fún ètò ìnáwó àjọ INEC láti pàṣẹ àkójọpọ̀ owó tó wọlé sọ́wọ́ ìjọba, ètò tó wà nílẹ̀ náà kò fún àjọ náà ní oore ọ̀fẹ́ òmìnira sí ètò ìṣúná rẹ̀. Ó sọ pé èyí ń ṣèdálọ́wọ́kọ́ fún òmìnira àjọ ọ̀hún. Ẹ̀wẹ̀, gbogbo àwọn tọ́rọ̀ gbèrú ni wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀ tó bá jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ní lọ́kàn láti ṣètò ìdìbò tí yóò lọ lẹ́rọ̀wọ́ àti láì lẹ́jà ń bákan nínú lọ́dún 2027. Ìròyìn ní ṣókí fún tòní kò ní jù bá lọ. Ẹ kú iṣẹ́ látàárọ̀. Àmì òjèjì rédíò tí ó láfiwé Oluyole FM àwa ni bàbá. Àmì òjèjì rédíò tí ó láfiwé Oluyole FM àwa ni bàbá. Ó kọjá ìṣẹ́jú mẹ́fà níkànnì Oluyole 98.5 FM nìbàdàn. Àsìkò tí tó kàtìjọ kẹ́kọ̀ọ́ lórí ètò Biology ní Yorùbá pẹ̀lú Moshood Habib Abiola.
ìbà olódùmarè ọba alábínú àmọ́ asásí ọba òrànmọ́níṣẹ́ fàyàtì olódùmarè gbanigbani tá à ń sáyà ní gbogbo ọjọ́ ayé ọba tó jẹ́ wípé tó bá rí ẹni tí ó ń sunkún yóò sì fi ẹ̀rín sí wọn lẹ́nu ọba tó máa ń rí ẹlẹ́kún tó máa ń rẹ̀ wọ́n ọlọ́run ọba tí ó fi ayé ṣe àpótí ìtìsẹ̀ ìwọ nìkan ni ọpẹ́ tọ́ sí ìwọ lòṣùbà wá tọ́ sí ìbọ̀ sì ni ìyìn wá tọ́ sí nítorí wípé kò sí ẹnì kankan tí ó yẹ kí a gbé ògo àti ìyìn fún tó jù rọ lọ olódùmarè ìwọ ni olórúkọ púpọ̀ o ọba mi ànàgàyìn ọba àbẹ̀rẹ̀yìn ọba tí a máa ń ba búrúburú yìn oríṣiríṣi òkì ló ní má bínú sí wa má kọ̀yìn sí wa ní gbogbo ọjọ́ ayé a kí wa káàbọ̀ sórí ètò biology ní yorùbá níkànnì olúyọ̀lé fm 98.5 ilé akéde oríta àbáṣọ̀run nílùú ìbàdàn moshood abib abiola lórúkọ tèmi tinú adé atọ́yọ̀sóyè ní olóòtú ètò biology ní yorùbá jẹ̀mílà elégbèdé ni akéde ètò tó pè wá sórí ètò sunday akíndélé omíyalé gbogbo wọn náà ni àjọ wà nínú yàrá àgbóhùnsáfẹ́fẹ́ ṣe dáadáa la bá yín lónìí o ẹ káàbọ̀ sórí ètò biology ní yorùbá ẹ̀kọ́ ìṣẹ̀mí níbi tí a ti máa ń dára wa lẹ́kọ̀ọ́ mọ̀ ìjìnlẹ̀ nípa biology ẹ̀kọ́ ìṣẹ̀mí ni ó tún gorí afẹ́fẹ́ lásìkò yìí ẹ máa bá wa bọ̀ lórí ètò biology ní yorùbá kí a tún tó gbìnàyà àkòrí tí a mú wá fún wa lónìí. ìmọ́lẹ̀ ló dé òkùnkùn sì ti paradà. bẹ́ẹ̀ ni o. ìmọ́lẹ̀ biology ní yorùbá ló mọ́lẹ̀ síbikíbi tẹ́ ti ń gbọ́ wa ní ìrọ̀lẹ́ yìí. orúkọ tèmi ni samuel ọmọ ajayi ẹ káàbọ̀ sórí ètò. bẹ́ẹ̀ ni ẹ káàbọ̀ sórí ètò biology ní yorùbá níjẹjọ la ṣàlàyé àwọn ohun àlàyé tó nípa lórí àwọn ìbádọ́gba tó ń wáyé. bẹ́ẹ̀ ni. mo fẹ́ kí a mọ̀ wípé ohun tí à ń pè ní ìbádọ́gba ó ní ó ń jẹ́ kí ayé wà bó ṣe wà tí ò jẹ́ kí nǹkan kan kó wọlẹ̀ ó ní ò jẹ́ kí ayé ó ti dàwó tí ò bá sí ìbádọ́gba ni tí ò sì wí pé ìlànà ìkan ò gbọdọ̀ jù kan lọ ń ṣẹlẹ̀ lórílẹ̀ ayé ayé ti máa dàrú ẹ̀yin náà wò kó jẹ́ wípé bóyá à ń bímọ ju iye àwọn tó ń papòdà lọ nǹkan ò ní lọ déédé tàbí kó jẹ́ wípé àwọn tí ó ń papòdà àwọn tí wọ́n ń kú láyé wọ́n pọ̀ ju iye ọmọ tá à ń bí lọ nǹkan ò ní lọ déédé ní orílẹ̀-èdè Japan tó jẹ́ wípé wọ́n ti fi òpin sí ọmọ bíbí wọn ò bímọ wọ́n fètò sọmọ bíbí débi wípé ọmọ tí wọ́n ń bí kéré àwọn arúgbó ọbẹ̀ wá pọ̀ débi pé wọn ò rí àwọn tí yóò ṣiṣẹ́ mọ́ èyí túmọ̀ sí wípé ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan ẹ máa bí sí ẹ máa rẹ̀ sí ṣùgbọ́n òun náà gbọ́dọ̀ tún ní ohun tí yóò máa darí rẹ̀ ohun kankan ò gbọ́dọ̀ pọ̀ jù bákan náà ìbádọ́gba ló ń fi yé wa wípé lórílẹ̀ ayé tí a wà yìí àwọn ìṣẹ̀dá abẹ̀mí lọ́kan òjọ̀kan wọ́n ní ipa tí wọ́n ń kó láàrin ara wọn bó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn ni a jẹ́ ọ̀gá tí a wà ní òkè téńté ẹ̀wọ̀n oúnjẹ òkè téńté ẹ̀wọ̀n oúnjẹ tí a wà yìí òun ló sọ wá di ọ̀gá gbogbo àwọn ìṣẹ̀dá abẹ̀mí bí a ṣe wá jẹ́ ọ̀gá gbogbo àwọn ìṣẹ̀dá abẹ̀mí yìí ìyẹn ò túmọ̀ sí wípé a lè dálé ayé ṣe tí ò bá sí ẹ̀fọn tí ò sí èkúté tí ò sí mùsù tí ò sí ajá nílé ayé àwa gan ò ní lè gbé ayé ní ìgbé ayé ìrọ̀rùn àwọn koríko tí ẹ̀ ń wò yẹn tí a máa ń gé dànù tí wọn ò bá sí lórílẹ̀ ayé ilé ayé tiwa náà kò pé o ìbádọ́gba gbọ́dọ̀ máa wà ìbádọ́gba gbọ́dọ̀ máa wà àwọn ìṣẹ̀dá abẹ̀mí lóríṣiríṣi gbọ́dọ̀ máa bára wọn ṣe àjọṣepọ̀ aláǹfààní tàbí fún àjọṣepọ̀ tí ó pani lára irú àwọn àjọfẹ́ tó jẹ́ pé àjọṣepọ̀ wọn máa ń pani lára wọ́n sì ní iṣẹ́ tí wọ́n ń ṣe náà tí ò bá sí àjọfẹ́ láyé àwọn nǹkan kan ò ní lọ déédé lórílẹ̀ ayé náà
èyí túmọ̀ sí wípé kò sí nǹkan tó wà lórílẹ̀ ayé tí kò ní ìwúlò tiwọn tàbí àǹfààní tí wọ́n ń ṣe fún orílẹ̀ ayé. ẹ lè darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ facebook.com/oluyole98.5 fm facebook.com/oluyole98.5 fm lẹ fi máa darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ facebook. ẹ lè kàn sí wa. ó di jọ́ mẹ́jọ kí ẹ tó láǹfààní àti dáhùn béèrè láti jẹ̀bùn. ọ̀tẹ̀ tí ń retí ẹ̀ gidi gan. ṣe mọ̀ pé jímọ̀ tó kàn yín oṣù jọ́ mẹ́jọ ni jímọ̀ tí ń bọ̀ ni ó jẹ́ èyí tó kàn yín oṣù òní ẹ̀ sì ti lè dáhùn ìbéèrè láti jẹ̀bùn lórí ètò biology ní Yorùbá. lónìí wọ́n sọ fún wa wípé kí a tún bá wọn tẹpẹlẹ ká bá wọn tún ṣàlàyé ní kíkún sí ohun tí ìfètòsọ́mọ bíbí tún jẹ́ àti ìdènà oyún. wọ́n ní ká bá wọn ṣàlàyé rẹ̀ sí ìfètòsọ́mọ bíbí, birth control àti family planning. ìfètòsọ́mọ bíbí ni family planning, birth control ni ó jẹ́ ìdènà oyún. wọ́n ní àwọn ọ̀nà tí a fi ń dènà oyún kí a tún bá wọn tẹpẹlẹ mọ́ sí ká bá wọn ṣàlàyé rẹ̀ ká tẹnu mọ́ ká tún fọ́ sí wẹ́wẹ́. òun náà ni a tún wá mú ṣe mọ̀ pé a ṣàlàyé rẹ̀ lérèfé níjẹ̀jọ́ tí a mú wọn ní kéékèèké ní fẹ́rẹ́jógí la ṣàlàyé rẹ̀ ṣùgbọ́n ńlá máa wá ṣàlàyé lónìí. èyí túmọ̀ sí wípé orí gbogbo ohun tá a ti ń sọ̀bọ̀ láti ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn òní a ti máa mú béèrè wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ kí Ọlọ́run ṣọ́ wa kó jẹ́ kí a wà láyé lálàáfíà. Amen. àkòrí wa lónìí náà ni ìfètòsọ́mọ bíbí àti ìdènà oyún, birth control. ẹ lè darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook. ẹ máa bá wa bọ̀ lórí ètò biology ní Yorùbá. ní báyìí a máa mú láti ìbẹ̀rẹ̀. ìdènà oyún náà ni oògùn tàbí àwọn ìlànà ìṣègùn òyìnbó, tàbí kí n sọ pé ìlànà ìṣègùn nítorí pé a ní ìlànà ìṣègùn ìbílẹ̀ náà tí a fi ń dènà oyún. ìdènà oyún ni ìlànà ìṣègùn tí a ń lò láti rí i dájú wípé a ò mú ọmọ tuntun wá sílé ayé. ìdènà oyún ó ní oríṣiríṣi àwọn ìlànà tí a máa ń lò láti rí i dájú wípé a ò mú ọmọ tuntun wá sílé ayé tàbí láti rí i dájú pé ìdàpọ̀ ẹyin ò ṣẹlẹ̀ láti mú ọmọ wá sílé ayé. òun náà là ń pè ní birth control, ìdènà oyún. àwọn oríṣiríṣi ọ̀nà ni ìdènà oyún ń gbà wá sílé ayé. ó sì ní oríṣiríṣi ọ̀nà tí à ń gbà láti rí i dájú pé oyún ò ṣẹlẹ̀ láàrin ọkùnrin àti obìnrin nígbà tí ìdàpọ̀ wọn bá wáyé. ìran obìnrin ni ó máa ń gbé oyún, ọkùnrin kì í lóyún, obìnrin ló máa ń gbé oyún. bó tilẹ̀ jẹ́ wípé àwọn Yorùbá wọ́n nígbàgbọ́ wípé láti ọ̀run ni ọkùnrin ti lóyún sínú pẹ̀lú ẹyin tí ń bẹ ní ara wa. ẹyin tí ń bẹ lára ọkùnrin láti ọ̀run ni a ti gbé wá sílé ayé. ṣùgbọ́n nígbà tí ìdàpọ̀ ẹyin bá wáyé nínú obìnrin, èyí ló máa mú oyún wáyé. ṣé wàá rí àwọn ìdènà oyún lọ́kan òjọ̀kan àti ìlànà tí a máa ń gbà dènà rẹ̀ yìí. àwọn kan dára púpọ̀ nínú wọn. wọ́n ní ìpele tó jẹ́ pé ìpele wo ṣe dára sí
àti ìpele bí wọ́n ṣe ní àléébù sí. Kò fẹ́ẹ̀ sí ohun tí ó jẹ́ àtọwọ́dá tí ò ní àléébù etí rẹ̀ lórílẹ̀ ayé. Ohun tí Olódùmarè bá ṣe nìkan ni kì í ní àléébù. That's right. Àwa kan nígbàgbọ́ wípé àwọn ìlànà ìbílẹ̀ ò ní ìlànà tó tọ̀nà jù láti ṣe gbogbo nǹkan tí a ní láyé wa. Kò rí bẹ́ẹ̀. N ò bu ẹnu àtẹ́lu ìlànà ìbílẹ̀. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ jẹ́ mọ̀ ni wípé èmi náà súnmọ́ àwọn àgbàlagbà. Mo sì máa ń sọ fún wọn wípé a ò lè sọ wípé torí wípé ìlànà ìbílẹ̀ dára ká pa ìlànà ìṣègùn òyìnbó tì. A ò sì lè sọ wípé ìlànà ìṣègùn òyìnbó torí pé ó dára ká pa ìlànà ìbílẹ̀ tì. Àárín ló yẹ kí gbogbo nǹkan máa wà. Ìlànà ìbílẹ̀ ní àǹfààní tiẹ̀, ìlànà ìṣègùn òyìnbó àti ìlànà ìmọ̀ ìjìnlẹ̀ ìgbàlódé ní àǹfààní tiwọn. Kì í ṣe gbogbo nǹkan ìbílẹ̀ ló dára, kì í ṣe gbogbo nǹkan òyìnbó ló dára. Ó yẹ kí a wá ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ síwájú dáadáa láti mọ èyí tó dára jù àti èyí tí kò dára jù ni. Ohun tó yẹ ká ṣe nìyẹn. Ṣé rí oyún níní, gbogbo ẹni tí ó bá ń tọrọ ọmọ lọ́dọ̀ Olódùmarè, wọ́n máa tọwọ́ àlàbòsùn o. Wọ́n ó bí ọsàn, wọ́n ó bí òro. Amen. Ẹni tó bá gbọ́ Yorùbá ó mọ ìtumọ̀ òwe, wọ́n ó bí ọsàn, wọ́n ó bí òro. Ẹ jẹ́ kó máa jẹ́ nǹkan nínú yín báyẹn. Ṣé rí oyún níní láti jẹ́ kí ìran ọmọnìyàn àti ìran àwọn ìṣẹ̀dá abẹ̀mí tẹ̀síwájú ni a fi lóyún. Kì í ṣe àwa ènìyàn nìkan la máa ń lóyún, àwọn ewéko náà máa ń lóyún. Yeah. Àwọn ewéko ń lóyún o, àwọn ẹranko sì ń lóyún. Àwọn ìṣẹ̀dá tí mo fẹ́ sọ wípé wọn kì í lóyún ni àwọn kòkòrò àìfojúrí tó jẹ́ wípé wọ́n máa ń pinra wọn sí ọ̀nà lóríṣiríṣi ni tí wọ́n sì jọra wọn. Binary fission. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ewéko ẹranko oyún máa ń ṣẹlẹ̀, ìdàpọ̀ ẹyin sì máa ń wáyé. Mọ́ngòrò tí ẹ ní ní ẹ̀yìnkùlé yín yẹn, ọsàn tí ẹ gbìn yẹn, wọ́n máa ń lóyún táwọn náà sì máa ń bí ọmọ. Wọ́n wá máa ń bí ọmọ yálà nílànà èso tàbí yálà ní ìlànà irúgbìn. Ó ní wọ́n fi máa ń bí ọmọ tiwọn láti jẹ́ kí ìran wọn tẹ̀síwájú. Nítorí wípé tí ìran kan bá parun lórílẹ̀ ayé, ó ṣeé ṣe kí àkùdé kó bá ayé. Ìbádọ́gba ò ní jẹ́ táyé tí ìran kan bá ti parun. Ṣé wá rí bó wà ní àwọn ìlànà ìdènà oyún oríṣiríṣi ṣe ń ṣẹlẹ̀, báwo ni wọ́n ṣe ń wúlò sí? Ṣé rí àwọn ìdènà oyún kan wà tó jẹ́ wípé wọ́n máa ń dènà kí àtọ̀ má bàa dé ibi tí ẹyin àdọ̀mọ obìnrin wà ní. Àkọ́kọ́ nínú àwọn ìdènà oyún ni èyí tí ó máa ń dènà ìrìnkèrindò àtọ̀ láti ara ọkùnrin sí ara obìnrin. Ìdènà oyún kejì ó ní èyí tí ó máa ń dí ibú ẹyin obìnrin lọ́wọ́ láti má lè fi ẹyin sí ayé, láti má lè pèsè ẹyin. Ibú ẹyin obìnrin ni à ń pè ní ovary. Ibú ẹyin obìnrin ni à ń pè ní ovary. Ìdènà oyún alákọ̀ọ́kọ́ ó ní ó máa ń dènà ìpèsè àtọ̀ ọkùnrin. Ìdènà oyún ẹlẹ́ẹ̀kejì ni èyí tó máa ń dènà ìpèsè ẹyin nínú ibú ẹyin obìnrin. Ìdènà oyún ẹlẹ́ẹ̀kẹta ó ní èyí tí ó máa ń ba àtọ̀ ọmọkùnrin jẹ́, tí ò ní jẹ́ kí ó lè lúwẹ̀ẹ́ lọ bá ẹyin lára obìnrin. Ṣé rí pé ó di mẹ́ta? Tí n bá ń béèrè ìbéèrè lọ́jọ́ mẹ́jọ, ẹ mọ́ sọ wípé ẹ sọ o, ẹ mọ́ sọ pé ẹ sọ o, ẹ máa jẹ̀bùn o, ẹ máa dé o. Ìdènà oyún ẹlẹ́ẹ̀kẹrin ó ní èyí tí yóò jẹ́ kí ikùn tí ń bẹ nínú ẹ̀yà ara ìbímọ obìnrin kó kì sí débi wípé yóò dínà mọ́ àtọ̀. Ṣé ẹ mọ̀ pé ara obìnrin, ní ojú ara obìnrin, bí ikùn bí kẹ̀lẹ̀bẹ̀ ń bẹ ń bẹ, fluid. Àwọn ọ̀nà ìdènà oyún kan wà tó jẹ́ wípé yóò jẹ́ kí àwọn bí ikùn bí kẹ̀lẹ̀bẹ̀ tí ń bẹ lójú ara obìnrin ó kì sí ni, èyí tí ó sì dènà ìrìn àtọ̀ tí kò ní jẹ́ kí àtọ̀ lè lúwẹ̀ẹ́ dáadáa. Ẹ̀yin náà fojú sùnùkùn wò tí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀, ẹ tó bá gbọ́ Yorùbá ó ní nǹkan tá à ń pè ní gẹ̀dẹ̀gẹ̀dẹ̀, ní tó máa ń wà lọ́nà fún èèyàn tó jẹ́ pé yóò máa ṣe ọ̀rọ̀ bí ikùn bí kẹ̀lẹ̀bẹ̀. Ẹ wo bí kẹ̀lẹ̀gẹ̀dẹ̀ bá wà ní ọ̀nà ọ̀fun, ṣé wọn pé òun ní lè gbómi mi dáadáa. Ẹ wá wò bí ó ṣe máa ń wà lójú ara obìnrin tí wọ́n bá lo oògùn tí ń dènà oyún mìíràn yẹn, yóò wá jẹ́ kí ikùn tí ń bẹ lójú ara wọn kí ó kì sí. Tí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ yìí bá ti kì sí, èyí yóò dènà kí àtọ̀ ọkùnrin má bàa lè lúwẹ̀ẹ́ lọ síbi tí ó ti dọmọ. Bákan náà, ìdènà oyún míì wà tó jẹ́ wípé yóò yí inú ilé ọmọ padà débi wípé ẹyin àdọ̀mọ ò ní lè so mọ́ inú ilé ọmọ. Mo ti ka bíi 6 báyẹn lọ́nà bí ìdènà oyún ṣe ń ṣiṣẹ́, 5 bí àwọn ìlànà ìdènà oyún ṣe ń ṣiṣẹ́. Ṣé wá rí bó ni wọ́n ṣe máa ń yan ìlànà ìfètòsọ́mọ bíbí àti ọ̀nà láti dènà oyún?
èyí wà láàrin ọkọ àti aya nítorí pé gbígbé kalẹ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ ìlànà láti dènà oyún àti fètò sọ́mọ bíbí àárín àwọn tí ó ti fẹ́ra wọn sílé ni kì í ṣe ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà nílé ẹ̀kọ́. Yes o. ìfètò sọ́mọ bíbí ò sí fún ọ̀dọ́ tí ń bẹ nílé ẹ̀kọ́ kò sí láyé fún àwọn àfẹ́sọ́nà ṣùgbọ́n bí ọpọlọ ọmọnìyàn ṣe ń tẹ̀síwájú sí ó ní ọgbọ́n kọ́gbọ́n ń wọ inú àwọn ọmọnìyàn. àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ọgbọ́n kan ni wọ́n á fi jókòó de ṣe nǹkan tí wọ́n á fi mú nǹkan wá sáyé. nígbà tí wọ́n bá fi ọgbọ́n kan mú nǹkan wá sáyé àwọn èèyàn ó wàá ṣe ìlànà àtúnrọ tí wọ́n bá ṣe nǹkan wípé tọ̀ imú ni ẹ mọ́ kíkiní ìbọ̀ ọpọlọ wa lè tẹ̀síwájú tẹ́lómi ó ti ibi tí wo tí wọ́n kíní ìṣiṣẹ́ fẹ́tí náà bí ó ṣe tún sọnù táwọn èèyàn náà tún máa dán wò. ó máa ń ṣẹlẹ̀ níbi oògùn gan tó jẹ́ wípé ọ̀tọ̀ ní nǹkan tí àwọn onímọ̀ òṣègùn òyìnbó sọ pé oògùn ń ṣiṣẹ́ fún tẹ́nìkan bá wá lò tó ṣiṣẹ́ fún nǹkan míì lára ẹ̀ yàtọ̀ tẹ́lómi oògùn tí wọ́n sọ pé kíní ó ń ṣiṣẹ́ mi èmi tún ti lò báwọn èèyàn náà ṣe máa gbà nìyẹn. ní tí mò ń sọ ni wípé ìlànà ìfètòsọ́mọ bíbí àwọn lọ́kọ-láya ni wọ́n ṣe fún kìí ṣe fún àwọn ọmọ tí wọn ò tí ì gbéra wọn sílé ṣùgbọ́n ó ti wá di tọ́rọ́ fọ́nkálé láàrin àwọn akẹ́kọ̀ọ́ ní ìsìn débi wípé wọn ò tiẹ̀ wádìí wọn ò sì béèrè iṣẹ́ tí ń ṣe kí wọ́n tó máa lò wọ́n. ó sì jẹ́ èyí tí ó wá láti ọwọ́ àwa òbí nítorí pé àwa náà a ò ní mọ̀ kíkún tó a sì rí wípé ó dàbí gbà jẹ́ pé ìbáṣepọ̀ àti ìlànà ìfètòsọ́mọ bíbí àwọn òbí rí bí àkòrí tí kò yẹ kí àwọn ọmọ wọn mọ̀ tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. ó yẹ kí a máa tètè tọ́ àwọn ọmọ wa sọ́nà nípa àwọn nǹkan kan láti má jẹ́ kí wọ́n ó dá wàhálà lẹ̀ sí wa lọ́rùn. ọmọ tí ò tí ì gbé ọkọ sílé tàbí níyàwó nílé kò yẹ kí ó máa lo àwọn oògùn kan láti ṣe ìfètòsọ́mọ bíbí nítorí wípé ó lè fa ìpalára fún ara wọn. ẹ máa bá wa bọ̀ lórí ètò biology ní Yorùbá. ìlànà ìfètòsọ́mọ bíbí àti ìdènà oyún náà ni àkòrí tá à ń ṣàlàyé family planning and birth control ṣe. a sì ń sọ wípé a ti ṣàlàyé àwọn ọ̀nà tí ìlànà ìfètòsọ́mọ bíbí lè gbà ṣẹlẹ̀. àwa ń ṣàlàyé àwọn ọ̀nà tí a lè gbà yan ìlànà ìfètòsọ́mọ bíbí tó rọrùn fún wa jù. ṣùgbọ́n láàrin lọ́kọ-láya ni ó yẹ kó ti máa wáyé kò yẹ kó máa wáyé láàrin àwọn ọmọléèwé tàbí àwọn àfẹ́sọ́nà. ṣùgbọ́n ó ti di tọ́rọ́ fọ́nkálé àwọn ọmọ iléèwé àti àwọn tí wọ́n fẹ́ra wọn sọ́nà gan fẹ́ lè máa lo ìlànà ìfètòsọ́mọ bíbí ju àwọn tí wọ́n ti gbéra wọn sílé lọ ní òde òní èyí tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀ nítorí pé bí a bá ṣe ń kẹ́kọ̀ọ́ biology náà ló yẹ ká tún máa kọ́ ara wa ní àwọn ẹ̀kọ́ àṣà àti àwọn nǹkan tí à ń ṣe lọ́nà tí ó gbà lẹ́tọ̀ọ́. ẹ lè darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ facebook.com/Oluyole 98.5 FM. ẹ lè béèrè tí ò bá yé yín náà lórí Facebook wa kí a máa yànnàná rẹ̀ fúnra wa báyẹn. ṣé wàá rí àwọn ọ̀nà tí a lè gbà yan ìfètòsọ́mọ bíbí tó rọ̀ wá lọ́rùn jù àbí àwọn ohun tí ó yẹ kí a kọ́kọ́ rò kí àwọn lọ́kọ-láya tó lè mú ìfètòsọ́mọ bíbí tó rọ̀ wọ́n lọ́rùn jù. èyí tó rọ̀ wọ́n lọ́rùn tí wọ́n mọ̀ wípé àwọn fẹ́ ó ṣe pàtàkì. ìlànà àkọ́kọ́ ni kí a ro bí ó ṣe rọ̀ wá lọ́rùn sí. ìlànà kejì ni ká ro bí ó ṣe ń ṣiṣẹ́ sí bí ó ṣe múnámúná. ìṣọwọ́ṣiṣẹ́ irú ìlànà ìfètòsọ́mọ bíbí yìí ṣe pàtàkì. ìṣọwọ́ṣiṣẹ́ rẹ̀ bí ó ṣe múnámúná bí ó ṣe gbórin sí ó yẹ kí a wò. bákan náà bí ó ṣe máa ń dáàbò bo ni lọ́wọ́ àwọn àìsàn tí ó lè tàn kálẹ̀ látàrí ìbálòpọ̀
bí ó ṣe lè dáàbò bo ni lọ́wọ́ àìsàn ìbálòpọ̀ náà ṣe pàtàkì nínú tó yẹ ká wò. Bákan náà ló yẹ ká tún wá wo àṣẹ̀yìnbọ̀ àwọn ìlànà ìfètòsọ́mọ bíbí yìí, ló yẹ ká wo àṣẹ̀yìnbọ̀ rẹ̀. Sàámú sọ gbogbo ohun tí mò ń sọ ilé ìbò, Sàámú máa sọ ilé ìbò. Bákan náà kí a tún wá wo irú ètò tí a ní fún àwọn ọmọ tí a fẹ́ mú wáyé kí a tó ṣe ìfètòsọ́mọ bíbí. Ohun tó yẹ ká tún wá rò òun náà ni bó ni a ṣe ní eré ìfẹ́ sí, báwo la ṣe ń bára wa ṣeré ìfẹ́ sí, báwo la ṣe ń bára wa ṣeré ìfẹ́ sí. Ẹ máa bá wa bọ̀ lórí ètò biology ní Yorùbá torí wọn ò fẹ́ kánjú ṣe àlàyé yìí. Forward, tax it forward. Hey, it's a new deal for a better Nigeria. From north to south, east to west, every Nigerian deserves a good life. Oh, better road and health care. The Nigeria our children will live in is being built right now. Built by the choices we make. Built by what we put forward. When you pay your tax, you're not just meeting an obligation. You are creating opportunity. Opportunity that stays there. Opportunity that grows here. A greater Nigeria. Built by us, funded by us. Message brought to you by Nigeria Revenue Service, NRS. Tax it forward. mo sọ wípé àwọn ohun tí ó yẹ ká rò kí a tó lo ìlànà ìfètòsọ́mọ bíbí ó ní mo kà sílẹ̀ tí mi ò sì tí kà tán kí a tó ṣẹ́tọ́ mi àwọn nǹkan tí ó yẹ ká rò ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ wọn àti ẹ̀ kí ń ro àwọn nǹkan yìí rárá àwọn tí wọ́n sì ń lo àwọn ọ̀dọ́ tí wọ́n ń lo ìfètòsọ́mọ bíbí wọn kì í ro àwọn nǹkan yìí wọ́n á kàn máa lò ní nítorí pé wọ́n ti sọ pé kinní yìí lílò ló wà fún ṣùgbọ́n nínú ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ àti ìmọ̀ ṣègùn
ẹ̀ṣẹ̀ ìdédé ṣe wọn kan kì í gbé nǹkan kalẹ̀ láìṣe wípé wọ́n ṣe ìwádìí fínífínífíní wọ́n ó sì dánwò lára àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ kó tó di pé wọ́n wá gbé jáde fún lílò ọmọnìyàn. ṣóyè yín ṣe wá rí tá a bá ní ká mú a sọ wípé ìrọ̀rùn fún gbogbo àwọn èèyàn ó ṣe pàtàkì kí a tó fètò sọmọ bíbí o. ẹ máa bá wa bọ̀ lórí ètò biology ní Yorùbá. ọjọ́ orí wà lára tó yẹ ká rò ọjọ́ orí ó wà lára tó yẹ ká rò kí a tó lo ìlànà ìfètòsọ́mọ bíbí ó yẹ ká rò ọjọ́ orí o ìfètòsọ́mọ bíbí ò sí fún ọmọdé bákan náà ló yẹ ká rò bí àlàáfíà ara wa ṣe tó ẹlòmíì tí ò tiẹ̀ lọ ṣe àyẹ̀wò ilé ìwòsàn kankan yóò kàn máa lo ọ̀nà ìfètòsọ́mọ bíbí lásán ni nítorí pé wọ́n sọ pé ọ̀nà tí a fi ń fètòsọ́mọ bíbí tí a fi ń dènà oyún ni wọn ò sì lọ ṣàyẹ̀wò láti mọ bí àlàáfíà ara wọn ṣe rí. bákan náà ó yẹ ká ṣe àgbéyẹ̀wò bí nǹkan oṣù ọmọbìnrin ṣe ń wá sí kí a tó lo ìlànà fètòsọ́mọ bíbí kankan pàápàá ó yẹ ká kọ́kọ́ wo bí nǹkan oṣù ọmọbìnrin ṣe rí àti irú ìrora tí ó máa ń jẹ nígbà tí ó bá ń ṣe nǹkan oṣù. àwọn ohun yìí ló yẹ ká kọ́kọ́ rò kí a tó lè sọ wípé a fẹ́ ṣe ìfètòsọ́mọ bíbí. àwọn tí wọ́n ń lọ sí ọ̀dọ̀ dókítà akọ́ṣẹ́mọṣẹ́ láti fètòsọ́mọ bíbí wọn ò lè ṣàlàyé fún yín pé wọ́n ti béèrè àwọn nǹkan báyìí lọ́wọ́ àwọn ṣùgbọ́n a máa ń dánú rò a sì máa ń mú àwọn ìdájọ́ kan lọ́wọ́ ara wa nílẹ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ kì í tiẹ̀ lọ sí ọ̀dọ̀ dókítà láti lọ béèrè irú ìfètòsọ́mọ bíbí tí ó yẹ nítorí pé wọ́n mọ̀ pé kò tọ̀nà kí àwọn ó lò wọ́n ó wàá lọ ọ̀nà ìfètòsọ́mọ bíbí yìí ó wá lè dọjọ́ iwájú kí ó wá fa nǹkan lára wọn. àwọn ìlànà ìfètòsọ́mọ bíbí tí à ń lò lọ́nà tí ó gbà lẹ́tọ̀ yìí ǹjẹ́ mọ̀ pé ó lè fa ìju lọ́jọ́ iwájú fún obìnrin gan nítorí pé àwọn ìlànà ìfètòsọ́mọ bíbí kan wà tó jẹ́ pé yóò lọ da oje ara obìnrin rú ni. ẹ wá máa gbọ́ oríṣiríṣi àwọn àìsàn tí ń da ilé ọmọ obìnrin láàmú nígbà tí wọ́n bá ṣe wúlẹ̀wúlẹ̀ rẹ̀ wọn ò ní lè tètè tọ́ka sí wípé wọ́n ti lo àwọn ìlànà ìfètòsọ́mọ bíbí kan nígbà tí wọ́n wà lọ́dọ̀ ni. mọ̀ ìpè ẹ̀ sọ wípé ó ṣe wá jẹ́ wípé orí obìnrin ló dálé nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìlànà ìfètòsọ́mọ bíbí tóbìnrin ni wọ́n ṣe fún púpọ̀ jù nítorí pé ara ọkùnrin gbòòrò iye ẹyin adọmọ tí ọkùnrin ń pèsè wá sílé ayé pọ̀ débi wípé ó le láti dènà ẹyin láti wáyé. ìdí nìyí tó jẹ́ pé àwọn iléeṣẹ́ ńláńlá wọn ò lè fi owó wọn ṣe ìwádìí púpọ̀ lórí ara ọkùnrin débi wípé wọ́n mú àwọn ọ̀nà ìfètòsọ́mọ bíbí míì wá nítorí pé yóò ná wọn lówó gan torí pé ẹyin tí ọkùnrin ń pèsè kò lópin. ẹyin tí ọkùnrin ń pèsè ẹyin adọmọ tí ọkùnrin ń pèsè àtọ̀ tí ọmọkùnrin ń pèsè kò lópin rárá ṣùgbọ́n àtọ̀ tí obìnrin ń pèsè ó níye òdiwọ̀n àti òṣùwọ̀n tí ó máa ń wáyé. Sàmó kọ́kọ́ bá ń sọ àwọn àlàyé tí mo sọ ní Yorùbá yìí yóò kọ́kọ́ bá ń sọ ní èdè Gẹ̀ẹ́sì kí a lè wá tẹ̀síwájú nínú àlàyé wa. Ó di ọwọ́ Ọlọ́run ó dọwọ́ rẹ o. Ó ṣeun Moshood. Mo rò bó tún sọ pé ó dọwọ́ àwọn onílẹ̀. So we are still on birth control and family planning, and that's what Moshood has been explaining since we started. So basically, birth control is very simple. Is any medicine or device or a method that you use to prevent pregnancy. Simple, right? So any method, any device, any process that used to prevent pregnancy, you are simply carrying out birth control. Now there are scientifically proven methods and devices, and they are native, let's say native or traditional natural methods of preventing pregnancy. So we are looking at the research proven method, right? So don't come and ask questions on traditional ways. All right. So now we mentioned some examples last week, and we'll just do a recap of those examples. So basically, how does birth control works? There are different types of birth control method, and they work in different ways. So an example is stopping. We all know that for a child to come into this world, there has to be a fusion from the male and a fusion from the female. And the sperm cell comes from the male, then the egg cells come from the female. They join together and they produce a child, either a boy or a girl. Now,
to prevent pregnancy, don't forget that a birth control is simply the process or the method through which you prevent pregnancy. So you can prevent pregnancy by stopping sperm cells from reaching the egg cells. That's one method. Another method is stopping the ovary from releasing the egg. That's another method. That's two. Another method is causing damage to the sperm cell, killing them, right, such that they have no life at all, because you know that the sperm cell contains the DNA, right, that fertilizes the egg cells. And another method is thickening the cervical mucus such that they serve as a blockade for sperm cells when they come in, and that as a result suffocates the sperm cells and prevents them from getting to the egg. gbogbo tí mo ń ṣàlàyé ní Yorùbá láti ìbẹ̀rẹ̀ ètò ní Sàámú ń sọ léèbó kẹ́lẹ́ máa jọ síra wọn. Exactly. Another method is through changing the wall of the uterus. You know that when fertilization occurs, the egg cells the zygote attaches itself to the wall of the uterus. So you can change the lining, that's the wall of the uterus, so that the egg cannot plant itself to the wall. And if it cannot plant itself to the wall, it will be washed off. It will lead to that's one of the reasons for some miscarriages, right? Because the egg cells, when they were formed, they were not able to plant themselves to the egg wall through the placenta. Now, how do you now choose the type of birth control to go for? There are some things to consider. Number one, the first one is that birth control is not meant for people that are not married. It's not meant for youth. Let me say unmarried youth. It's not meant for teenagers, right? It's only if you are married, right? Even if you are still dating, girl, you are still courting, you should not be talking. You should talk about it, but don't start doing it until you get married. Exactly. So you should first of all consider the ease of use. Yeah. How easy is it for you or your partner to use? They also consider how effective it is to prevent pregnancy, right? Then, yes, and one thing we also mentioned last week was that these birth control methods also serve as a means of preventing STIs and STDs, sexually transmitted infection and sexually transmitted diseases. So you should also consider, okay, does it have that strength or that power to protect STIs? Right. Also consider the side effect and the risk, because some of these methods have side effects. Yes. ọ̀pọ̀lọpọ̀ ní etí ẹ̀rọ àṣẹ̀yìnbọ̀ oògùn kan tó lò wọ́n ní oògùn yìí ń ṣiṣẹ́ fórí fífọ́ gbéjẹ gajam, wọ́n ní eléyìí ó ń ṣiṣẹ́ fún nǹkan báyìí gbéjẹ gajam, wọ́n ní àgbo yìí ó ń ṣiṣẹ́ fún nǹkan báyìí gbéjẹ gajam. àṣẹ̀yìnbọ̀ rẹ̀ ńkọ́? Mo sọ pé ntọ́lọ́ ń dá nìkan ni ò fẹ́ ní àléébù. Gbogbo ohun tó bá ti jẹ́ ti ọmọnìyàn, yálà àgbo gan ni, òun náà ní àṣẹ̀yìnbọ̀ tiẹ̀, bó ṣe ní àǹfààní sí ló láléébù tiẹ̀, ṣùgbọ́n àǹfààní ibẹ̀ nìkan la mọ̀ wá tiẹ̀ kì í lọ àléébù. You should also look at, okay, what are your plans for children? Some people don't want to have children at all, right? For those kind of people, you can go for maybe vasectomy. We mentioned it last week, right? And you can go for some permanent birth control methods, right? So you should consider your plans for children. Then you should also consider how often there's a coming together of the male and female. I don't want to use how often copulation occurs. Also consider age, right? And if maybe there are some underlying yes, and if age is just number, it's very important. You should also consider if there may be any underlying health challenges, your overall health. ẹlòmíràn mọ̀ wípé òun ní àìsàn ẹ̀jẹ̀ ríru tó sì ń kó oògùn ìfètòsọ́mọ bíbí jẹ wà kò mọ bó ṣe ń bára wọn ṣiṣẹ́ pọ̀, ẹ ṣèwádìí kí ẹ tó lò. Exactly. Then also you should also look at, okay, is this something you want to keep private? There are some people that they don't want you to know that they are doing birth control, right? So is it something you want to keep private, or you want the whole world to know? So that will also determine the method you choose. Then lastly, also consider the pain that comes with the menstrual cycle of a lady, right? Is it a lighter pain or a very strong? Or there's less cramp during menstrual cycle? Because those things also help you to make the right choice in choosing which birth control to go for.
So that's where we are now. ó ṣeun Sàámú o ó ṣeun Sàámú Thank you, okú thank you, thank atótónu you. bí àlàyé ṣe ń lọ nìyẹn ẹ rí i pé a ti ṣàlàyé àwọn ìlànà tí wọ́n máa ń gbà lo ìfètòsọ́mọ bíbí a ti ṣàlàyé àwọn ohun tí ó yẹ kí a kọ́kọ́ rò Yeah, what to consider. kí a tó ṣe ìfètòsọ́mọ bíbí a ṣàlàyé ìlànà rẹ̀ a wá sọ ohun tó yẹ ká kọ́kọ́ rò ká tó lo ìfètòsọ́mọ bíbí báyìí a tún wá sọ díẹ̀ nínú àwọn ọ̀nà ìfètòsọ́mọ bíbí tí wọ́n máa ń lò nínú èyí tó dára jù nínú gbogbo ẹ̀ ó ní ìṣera ẹni Abstinence. kí a gbé wò lọ́tún kí a gbé wò lósì ìṣera ẹni onímọ̀ ìjìnlẹ̀ sọ wípé ó dáa jù nínú ìlànà ìfètòsọ́mọ bíbí tí pásítọ̀ yín bá sọ fún yín tí àlùfáà bá sọ tí wòlíì bá sọ ẹ yànnú fọ́nfọ́n pé irọ́ ni wọ́n ti sọ tara wọn ni Oh, my gosh, shame me. gbádùn ara wa ni ìnìmọ̀ ìjìnlẹ̀ náà fìdí ẹ̀ múlẹ̀ yìí wípé nínú rẹ̀ pé mo sọ fún yín pé kò sí ní tó lódùmarè ṣe tó lálébù olódùmarè ló ṣe àgbékalẹ̀ ìṣera ẹni òun ló ṣe àgbékalẹ̀ ìṣera ẹni mo mọ̀ pẹ̀lú mi ò ní biology ni wọ́n ń sọ why are they talking about God èmi ó sọ̀rọ̀ nípa Ọlọ́run no matter how much we discuss science God himself is the master scientist Exactly. fún díẹ̀ yìí wọ́n sọ bákan náà tábà nípa ń lo Yorùbá sọ́pọ́nná fún biology ní Yorùbá yóò dàrú mọ́ àwọn ọmọ lójú torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ní ìsìn wọn ò gbọ́ Yorùbá dáadáa wọn ò sì gbé èbó dáadáa èbó ọ̀hún sì ní Gẹ̀ẹ́sì tí à ń sọ yìí ó ní wọ́n sọ wípé ó jẹ́ èdè gbogbogbò nílẹ̀ wa generally accepted. ìdí nìyí tó fi jẹ́ pé tí ẹ bá wá ń fi Yorùbá sánpọ́nná ṣàlàyé àwọn nǹkan nínú ẹ̀kọ́ mọ̀ ìjìnlẹ̀ bí ìgbà tí èèyàn kàn tó ń dá ìṣòro Another kún problem, yeah. ojútùú tí ẹ̀ ń wá ni ìdí nìyí tó fi yẹ ká máa lo àmúlùmálà wẹ́rẹ́wẹ́rẹ́ díẹ̀díẹ̀ tó yẹ yín ṣe wá rí ìṣera ẹni abstinence ó ní wọ́n ló dára jù nínú gbogbo ìlànà ìfètòsọ́mọ bíbí tí wọ́n sì fẹ́ kí àwa òbí ká máa jẹ́ káwọn ọmọ wa mọ̀ tí wọ́n bá ti wà ní ìpele ẹ̀kọ́ wọn lórí Facebook lúkú mi ò mọ bí wọ́n ó ṣe pe àwọn orúkọ tí ẹ kọ sílẹ̀ yìí wọ́n ṣàpè lúkú fòm ní orúkọ yín lúkú kojú fòm ó ní ẹ pé orúkọ yín wọ́n fi ìfẹ́ hàn sí wa ó Thank dúpẹ́ you. lọ́wọ́ yín lórí Facebook wọ́n fi àmì ìfẹ́ hàn àròkò ìfẹ́ ni wọ́n pa fún wa tí a mọ̀ sí love emoji wọ́n pa àròkò ìfẹ́ ránṣẹ́ sí wa lórí Facebook bàbá àròkò kọ́ la pé emoji ní Sàámú We can call it that. It's a symbol, right? àròkò náà ni àròkò ìfẹ́ ni wọ́n pa sí wa lórí Facebook ṣe rí àwọn ọ̀nà ìlànà ìfètòsọ́mọ bíbí tí ó jẹ mọ́ kí a máa lo oògùn oníhóró ó máa ń da oje ara obìnrin rú tá a mọ̀ sí hormonal medication ìlànà ìfètòsọ́mọ bíbí níbi tí a ti máa ń lo oògùn oníhóró ó máa ń da oje ara obìnrin rú ó máa ń da oje ara obìnrin rú o bákan náà ìlànà ìfètòsọ́mọ bíbí kan wà tó jẹ́ pé ọlọ́dún gbọ́nràn ni ọlọ́dún gbọ́nràn tí ò ṣe é yí padà ó là ń pè ní sterilization Yeah. ìlànà ìfètòsọ́mọ bíbí ọlọ́jọ́ pípẹ́ tí kò sì ṣe é fà sẹ́yìn èyí ni wọ́n ó ṣe fi iṣẹ́ abẹ wọ́n ó fi dènà oyún iṣẹ́ abẹ tí wọ́n wá fi dènà oyún yìí wọ́n lè lo iṣẹ́ abẹ láti fi dí ìbú ẹyin obìnrin fallopian tube àbí oviduct ìbú àti òpó ẹyin obìnrin wọ́n lè fi iṣẹ́ abẹ gé dànù tí yóò sì dí ẹyin lọ́wọ́ láti rìn ìlànà tí ò ṣe é fàsẹ́yìn nìyẹn tó bá ti ní lọ́kàn pé òun ò tiẹ̀ fẹ́ bímọ rárá ní máa ń ṣe léyìí ó náà wọ́n tún máa ń pè ní tubal ligation èbó wọn fi máa ń rọ yín lọ́wọ́ tó bá sọ pé tubal ligation ló mìíràn pé èbó yìí ti pọ̀ jù wọn ò mọ ohun tí ń ṣe sí o èyí ni tí wọ́n bá lo iṣẹ́ abẹ tí wọ́n fi dènà oyún nígbà tí wọ́n bá gé òpó ẹyin àti ìbú ẹyin obìnrin tí wọ́n gé tó náà pè ní tubal ligation bákan náà nínú àwọn ọ̀nà ìdènà ìfètòsọ́mọ bíbí tí ó tún wá ń dènà àjàkálẹ̀ àrùn ìbálòpọ̀ ó ní lílo rọ́bà dáàbòbò jẹ́ tá bá ní ká gbé àwọn ìfètòsọ́mọ bíbí wò lọ́tún lọ́sì èyí tí ó máa ń sábà dènà àjàkálẹ̀ àìsàn tí a lè kó lára ìbálòpọ̀ ó ní rọ́bà dáàbòbò jẹ́ ẹlòmíì ó tún wá yánnú fèrè rọ́bà yẹn máa ń fa kòkòrò sí mi lára mi ò kí ń lò ó
ó máa ń fún mi ní rashes tọ̀ èwo wá lẹ fẹ́ lò ọ̀nkú èló lẹ fẹ́ lò nítorí ìgbádùn tí à ń wò ó yẹ kí á dáàbò bora wa o pàápàá jùlọ tí ẹ bá tí ṣetán ọmọ bíbí kìí ṣe ọmọ nìkan ní àṣẹ̀yìnbọ̀ ìdàpọ̀ ẹyin àbí ìbáṣepọ̀ oorun ìfẹ́ tí ọkùnrin àtobìnrin ń sùn kìí ṣe ọmọ nìkan ní àṣẹ̀yìnbọ̀ rẹ̀ oríṣiríṣi àwọn àìsàn tí ò ṣeé fojú rí ni ó ń wá láti bẹ̀ tí ó sì lè gbani lówó lọ tí ò bá ti ẹ̀gbẹ̀mí ẹni torí pé ẹlòmíì ti rò pé ẹ̀kan lọkùnrin kù ẹ̀kan ni òun ó ṣàti ẹ̀gbádùn ara wọn tẹ bá ní yóò ṣe ìpapòdà fún yín kíákíá tí wàá ń gbani lówó lọ ńkọ́ ó yẹ ká máa ro nǹkan kí á tó ṣe ẹ má jẹ́ a máa gbé ìgbé ayé wa ní ìgbé ayé ẹ̀sìn òkọ́kú irọ́ o ẹ ronú kí ẹ tó ṣe nítorí ẹni tó bá jẹ́ oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ kò kàn ní máa ṣe nǹkan kó dákàn ṣe nǹkan láìrò yóò kọ́ rò lọ́tún lọ́sì kó tó ṣe ni nítorí pé tí a ò bá rò ká tó ṣe ó lè di kókó tó yé yín tí ó bá dijọ́ mẹ́jọ lẹ máa ní àǹfààní láti dáhùn béèrè o á béèrè lórí ìfètòsọ́mọ bíbí àti ìdènà oyún a máa béèrè lórí ìlànà ìbádọ́gba ìbéèrè tí a máa kó wá yóò rú gọ́gọ́ díẹ̀ àwọn tí yóò sì kọ ìbéèrè wọn ò tí ì mọ̀ bóyá wọn ò jẹ́ kó le àbí kó rọ̀ ni ṣùgbọ́n ẹ mọ́ gbáradì ìjọ́ mẹ́jọ ẹ jẹ́ káàdì pé next week Friday lórí ètò biology ní Yorùbá bákan náà mo tún wá ràn yín lọ́wọ́ ẹ lè lọ wo video tutorials tọ́píìkì yìí gangan lórí YouTube channel wa ẹ lè lọ wò dáadáa kó lè yé yín dáadáa mo mọ̀ pé ètò tí a ṣe láti bí ọ̀sẹ̀ mẹ́ta ẹlòmíì ò tẹ̀lé ṣùgbọ́n lórí YouTube channel biology ní Yorùbá àyè tún wà fún yín láti lọ kẹ́kọ̀ọ́ sí kẹ́yìn náà wàá mọ kó ìdáhùn wá fún mi lọ́jọ́ mẹ́jọ kẹ́ lè bombard mi pẹ̀lú answers next week ẹ lọ sórí YouTube channel wa àti Facebook wa lórí YouTube at biology Yorùbá BIOLOGYYORUBA at biology Yorùbá ní lórí YouTube àbí kẹ́ẹ̀kan tẹ tọ́píìkì tẹ bá fẹ́ ní Yorùbá sórí YouTube channel ẹ máa rí mbẹ̀ at biology Yorùbá ní lórí YouTube tàbí kẹ́ ẹ tẹ balance in nature and population in Yorùbá sórí YouTube ẹ máa rí wò lórí YouTube channel wa èyí máa tún fún yín láǹfààní àti kẹ́kọ̀ọ́ sí dáadáa ẹ sì lè wò wá lórí Facebook náà at biology ní Yorùbá èdè Yorùbá gangan la fi tẹ orúkọ wa lórí Facebook at biology ní Yorùbá BAOLOJINI Yorùbá biology ní Yorùbá ní lórí Facebook ṣùgbọ́n lórí YouTube èdè Gẹ̀ẹ́sì ní kẹ́ ẹ fi kọ at biology Yorùbá ẹ máa rí fídíò tutorial àkòrí yìí níbẹ̀ èyí tó tún máa jẹ́ ìrànlọ́wọ́ fún yín láti lè dáhùn béèrè ní next week ẹ rí i pé mo mú rọrùn fún yín dáadáa ó kàn wù mí kí n fún yín ní ẹ̀bùn ni nítorí pé ẹ ti ń bá ètò biology ní Yorùbá bọ̀ láti bí ọdún 7 sí 8 tí ó sì yẹ kí ẹ̀yin náà tún jẹ ẹ̀bùn kí ó sì tún jẹ́ kóríyá fún yín gbogbo ẹ̀yin tẹ́ bá sì pè wá wọ́n mọ̀ bóyá akẹ́kọ̀ọ́ ni yín tàbí ẹ kì í ṣe akẹ́kọ̀ọ́ kí ẹ lè mọ̀ màá mọ̀ o bí a ó ṣe rí mọ ní orí ètò biology ní Yorùbá ní àsìkò yìí nìyẹn. Thank you. ó tún máa di ijọ́ mẹ́jọ kí ẹ tó láǹfààní láti gbọ́ wa pẹ̀lú àwọn ìbéèrè tí a máa kó wá. Moshood Habib Abiola ní orúkọ tèmi tí Ọlọ́run fún láǹfààní láti ṣàlàyé ètò lónìí. Tinúadé Atọ́yọ̀sóyè ní olóòtú ètò yìí. Omíyalé ní ọlọ́wọ́ bọ́tìnì wa. Jẹ̀mílà Elégbèdé ni ó pè wá sórí ètò. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá wa fi ìfẹ́ gbọ́ ètò yìí náà. Mo sọ pé ẹ lè lọ wò wá lórí Facebook at biology ní Yorùbá lórí Facebook biology ní Yorùbá Yorùbá ni ẹ fi tẹ̀ o BAO biology ní Yorùbá ṣùgbọ́n lórí YouTube biology Yorùbá biology Yorùbá ní lórí YouTube English ní kẹ́ fi tẹ̀ YouTube at biology Yorùbá ẹ máa rí àwọn àkàsílẹ̀ video tutorials and documentaries lórí àwọn past topics and episodes we have treated lórí ètò yìí. Tẹ́ bá fẹ́ pè wá lẹ́yìn ètò tàbí ẹ fẹ́ bá wa chat lórí WhatsApp láti ṣonígbọ̀wọ́ ètò yìí àbẹ́yìn tí ẹlẹ́bùn tẹ́ fẹ́ fáwọn èèyàn náà kí wọ́n jẹ lórí ètò yìí ẹ lè pè wá lẹ́yìn ètò 080
08058469573 08058469573 08058469573 lẹ máa pè wá sí lẹ́yìn ètò náà ní WhatsApp nọ́mbà wa láti chat wa lórí WhatsApp. Moshood Habib Abiola àti Samuel Ọmọ Ajayi à ń dágbére wípé arapápá báyìí ni àbá ètò ibi gìjàgìjà báyìí ni a máa ń bá ẹkùn òjòjò ní sowó kó má lè nàjà o kókó báyìí lára ọ̀tá wa máa le. Yes. Àwa ni ẹ máa gbọ́ níjọ́ mẹ́jọ ẹ̀yin náà ni a máa bá ìpàdé wa bí oyin o. Ó dàbọ̀. rédíò tí ó láfiwé Oluyole FM àwa ni bàbá. wọ̀kùwọ̀kù lọ́rọ̀ ọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó o ṣẹ̀ mọ́ dára rẹ̀ láàmú sọ pé òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀rún ìlú Ìbàdàn mọ́ pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn polówó ọjà yẹn tàbí fi tó tọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí bóyá nípa àpàdé nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́bálẹ̀ fẹ́ ṣe ẹ torí agbègbè àgbáyé kí ẹ náà tẹ́ fẹ́ ṣe hàn wá 09158703300 lórí agbègbè kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà yìí kan náà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀ stress free courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ilé Akéde Oríta Basọ̀rún Ìbàdàn again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 5870 3300. BCOS, a media giant in a class of its own. Yàrá. ọ̀gá ni lá ọ̀gá ni lásà bẹ́ẹ̀ náà ni ọ̀gá nìkan láwùjọ òkúta ọ̀gá lè yára nínú gbogbo àwọn ètò tó kù ẹ ṣáà ti mọ̀ pé èyí àrà ò ní pilẹ̀ hìrà tí ò lọ́mọ nú ẹgbà bẹ́ẹ̀ nítorí náà lọ́sẹ̀ yìí lórí èyí àrà Yorùbá ní ohun abájọrò gígún nígún gbogbo nǹkan ló gbó lórí gegege ọmọ aláṣọ sì ti fẹ́ máa wà kísà bẹ́ẹ̀ tẹ́lẹ́ran ti ń jẹ egun ọ̀nà wo la ó gbà tíran ọ̀gẹ̀dẹ̀ òfin tún ní máa ṣògbérí àtidẹ̀ ó dọwọ́ gbogbo wa kí la ó ṣe sí i tára ó fi dẹ̀ wá ní tìbútòrò ilẹ̀ yìí téńtì orí ìròyìn ni ó tẹ̀lé tó bá di lábala kejì ètò ọmọ ọba Oyèbádé Oyèdépò ló ń bọ̀ wá sórí ètò ìyá àrà akọ́ṣẹ́mọṣẹ́ olùṣirò owó ni wọ́n sì tún mọ̀ nípa ọrọ̀ ajé pẹ̀lú wọ́n ń bọ̀ wá bá wa fìdáhùn sí ìbéèrè àwọn èèyàn wa lórí ọ̀nà àbáyọ sí àwọn gbogbo nǹkan lórílẹ̀‐èdè bẹ̀rẹ̀ lórí oúnjẹ ohun èlò ilé epo bẹntiró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ èmi lọ́wọ́ wa ò tó tá a sì ti fi gọ̀gọ̀ fà tó wá sọ gbogbo nǹkan dọ̀wọ́n gógó fún wa gan-an ọ̀nà wo la ó gbé gbàtàrà ó fi dẹ̀ wá kárí ayé àìmọ̀kan ni àbí àìlákàsí àwọn aṣáájú wa ló sún wa débi tá a já sí báyìí gbogbo ìbéèrè yìí àtòmí ìtẹ́ bá ní ó ní ká ẹ béèrè lọ́wọ́ àlejò wa bó bá di Sunday lórí rédíò wa mẹ́tẹ̀ẹ̀ta náà ni o Olúyọ̀lé FM 98.5 Òkè Ògùn FM 96.3 àti Àjílété FM 92.1 tó fi mọ́ lórí ẹ̀rọ ayélujára wa gbogbo bẹ̀rẹ̀ láti aago 6 ìdájí kùtù hàì títí tó fi di aago 8 òwúrọ̀ kẹ̀ẹ̀fì sọ́kàn ìròyìn eré ìdárayá náà sì ní gbẹ̀yìn kẹ̀ má gbàgbé yàrá ìpàdé di Sunday.
best in news, sports and entertainment. We got everything you need and so much more, yeah. 98.5 FM. Oluyole. 98.5